Nítorí ìfẹ́ tí mo ní sí orílẹ̀-èdè Nàìjíríà ni mo ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ ADC. Waziri, ọ̀kan lára àwọn olùdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lórílẹ̀-èdè yìí, Adamu Waziri, ti kọ̀wé fi ẹgbẹ́ náà sílẹ̀ báyìí. Waziri, ẹni tó wà lára àwọn ọmọ ìgbìmọ̀ tó ń ṣàkóso ẹgbẹ́ PDP, ló kéde pé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ ADC. Nínú lẹ́tà kan tó kọ sí alága wọ́ọ̀dù rẹ̀ ní Potiskum nípínlẹ̀ Yobe ló ti sọ pé ẹgbẹ́ PDP kò ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kí ẹgbẹ́ òṣèlú alátakò máa ṣe. Ó ní ó nira fún òun láti fi ẹgbẹ́ PDP sílẹ̀, ṣùgbọ́n àwọn adarí ẹgbẹ́ náà kò sóhun tó tọ́. Ìdí nìyẹn tó fi pọn dandan tó sì ṣe pàtàkì fún òun láti darapọ̀ mọ́ ẹgbẹ́ ADC nítorí òun nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí lọ́kàn. Ó ké sí àwọn alátìlẹ́yìn rẹ̀ láti darapọ̀ mọ́ nínú ẹgbẹ́ òṣèlú tuntun yìí kí ìjọba tiwantiwa lè rẹ́sẹ̀ walẹ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń gba ìwé ìfẹgbẹ́sílẹ̀ rẹ̀, alága ẹgbẹ́ PDP ní wọ́ọ̀dù Waziri, Malam Muhammad Bumai, sọ pé ìgbésẹ̀ bàbá náà bà òun lọ́kàn jẹ́ púpọ̀ nítorí ara àwọn ìpìlẹ̀ ẹgbẹ́ PDP ni. Pẹ̀lú onírúurú àlàyé tí Waziri ṣe, Bumai náà kéde pé òun ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, òun ti darapọ̀ mọ́ ADC nítorí ìdàgbàsókè Nàìjíríà jẹ òun lógún.